gbogbo eléyìí tá fi ń pera wa tí a fi ń jẹ́ yìí àwọn oríkì míì ń bẹ nínú àwọn oríkì tí à ń jẹ́ tó ṣe pé ó la oníranran òrìṣà lọ. Oríkì míì ń bẹ nínú àwọn oríkì èyí tí à ń jẹ́ tó ṣe pé ó la oníranran irúnmọlẹ̀ lọ tí a bá wá kọ́ fura láti máa gbé àwọn oríkì àbí àlàjẹ́ lé àwọn ọmọ lórí. Ǹjẹ́ ọmọ tó yẹ kó máa wọṣọ gidi yóò bẹ̀rẹ̀ sí ní wèkísà, èyí tó yẹ kó máa jẹran yóò bẹ̀rẹ̀ sí ní jẹ egungun, èyí tó yẹ kó máa wọ bàtà gidi àwọ̀ ẹran ni ó máa dàbò ẹsẹ̀. Ǹjẹ́ léyìí ó yẹ kí àwa tí a jẹ́ òbí pàápàá jùlọ àbàbá òde ìsìn, àwa ìyá òde ìsìn, ẹ̀yin ìtàgbà ayé òde ìsìn tá à ń pera wa níta yín nínú ilé, ẹ jẹ́ ká súnmọ́ àwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà sì tún kù lágbègbè wa tá a lè súnmọ́ wọn, tá a fi gba díẹ̀díẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ má pè wọ́n lájẹ, ẹ má pè wọ́n lóṣù, ẹ má sà fún wọn. Ẹ jẹ́ ká súnmọ́ wọn. Èyí tó dáńbẹ̀ tí wọ́n bá sọ kalẹ̀ ẹja rè mú ká sì kọ̀ kalẹ̀. Èyí tó bá kù díẹ̀ káàtó tí ìyá àgbà àbí bàbá àgbà bá ń ṣèṣì tí wọ́n ń sọ, ẹ̀yin ẹ má mú dání. A sì máa ń bẹ̀yìn àgbàlagbà náà pàápàá wípé àwọn ìtàn kan ń bẹ ẹ má pa fáwọn ọmọdé mọ́. Àwọn ìtàn kan ń bẹ ẹ má pa fáwọn ọmọdé mọ́. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ ẹ má sọ fún wa mọ́. Torí wípé tá a bá ní ká yọ ọmọ ẹrú kò ní ara ọmọ gidi tí ń jẹ́ ọmọ ilé, mélòó ni ó kù nínú ọmọ ilé. Ẹ jẹ́ pé àwọn ìtàn kan ń bẹ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa, lọ́dọ̀ ẹ̀yin ìyá wa tí kì í ṣe ìtàn tí ẹ gbọ́dọ̀ mọ̀ pamọ́. Lágbájá ẹrú ni wọ́n mú wá sí ilé wa, làkàṣègbè ìgbà kan ló wá jẹ́ ilé wa, tàmọ̀dù bàbá rẹ̀ ló kú nínú ẹbí kan náà fi gbé wá. Bá a bá ń pa àwọn ìtàn yìí tí ẹ bá sì fojú inú wo àwọn ẹni tí a bá ń pàtàn ilé lórí, àwọn ni wọ́n máa ń jẹ́ olú, àwọn ní lẹ̀kùn yàrá wọn máa ń wà ní ọ̀gangan lé. Ẹ jẹ́ ká kíyèsí àwọn ohun tá à ń wí yìí dáradára, ká kíyèsí àwọn ohun tá à ń wí yìí dáradára. Ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà dáadáa tí ń bẹ níbẹ̀ ni ẹ sọ fún wa. Elédùmarè ti so ọṣẹ pẹ̀lú ewé, ó ti pa àpapọ̀, gbogbo ẹ̀ náà ti dọṣẹ, gbogbo ẹ̀ náà ti dọṣẹ. Ṣùgbọ́n kì wá ṣe ẹnu tìyín náà ti mọ̀ gbọ́n pé ìyàwó balẹ̀ látòrí àwa ọ̀dọ́ tá a dé nísìn àgbàrá òjò wa ọlọ́wọ̀n onílé wo onílé yín ni ò ní gbà fún. Gẹ́gẹ́ bó bá ṣe rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ náà ni ọmọdé rí. Ọmọ ní ọmọ nìyẹn, ọmọ látẹ̀yìn gbé adalẹ̀. Sọ́lẹ̀ kan mo ní ìbí kò ju ìbí bá a ti bí ẹrú bẹ́ẹ̀ náà ni àbí ọmọ. Ẹnìkan ò sì lè lóhùn gbọ́ngbọ́n títí kó ka iye òǹkà erùpẹ̀ ilẹ̀, kò sí ẹni tó bá sì lóhùn ó dúró sí etí odò tó fẹ́ wo ìṣẹ́jú àkàn yóò pè ní etí omi. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, pàápàá jùlọ ẹ̀yin ìtàngbálé, ẹ má fi igbá kan fi bo ọ̀kan nínú, ẹ sì má fi kan fi bo ọ̀kan lórí. Ẹ láǹfààní àti ṣàlàyé láwọn ohun tí à ń mú àlàyé bá lójúléṣẹ́ tiwa. Ẹ ṣàlàyé díẹ̀díẹ̀ fáwọn ọmọ nítorí ọjọ́ ọ̀la.
ọ̀pọ̀ wa náà kàn ń pera wa ní tàn iná, à ń pera wa ní tàngbà pé tàyìn àdódó ni wá, tàyìn kílẹ̀hún ni wá, tàyìn gbá, tá a sì mọ̀ nǹkan kan pàápàá nínú ìdílé wa. Àwa fòjòyè ẹ̀gbọ́n ọkọ àbábúrò ọkọ lóbìnrin, àfẹ́jòyè ẹ̀ nínú ilé tiwa ni. Ká máa pàṣẹ kárí páwa náà ń pàṣẹ. Ṣùgbọ́n ohun tó jó ohun àṣà ìdílé pàápàá, àsúnmọ́ àwọn àgbàlagbà kágbà kí ló dé. A kì í jẹ́ olórí láláì má wádìí, a kì í jẹ́ aṣíwájú láláì má béèrè ọ̀nà. Bẹ́ẹ̀ ni, bá a bá fẹ́ jẹ́ olórí, bá a bá fẹ́ jẹ́ aṣíwájú, à ń béèrè ọ̀nà ká tó tọ̀ ni. Gbogbo àwa tí à ń pera wa ní tàǹgbà lásìkò yìí, àwa ọ̀dọ́bìnrin táwa náà ti ń sọra wa dà àgbàlagbà láì má mọ ohun tágbà ń ṣe, láì má mọ ohun tágbà ń wí. Ó yẹ kí a tètè jígìrì ká jígìrì nítorí ọjọ́ ọ̀la. Ọ̀la tí sì ń bọ̀ yìí, àwọn ọmọ tá à ń bí ọ̀dìnàtẹ́ ni wọ́n. Ọ̀dìnàtẹ́ àbí pọ̀táàbù tá à ń tẹ̀ lọ́wọ́ yìí, òun ni wọ́n. Ọpọlọ wọn jí, ó sì yè kodoro jùun tá à ń wí yìí lọ. Wọ́n padà wá bí yín lọ́rọ̀ tẹ́ ẹ̀ nílé rẹ̀ sí fún. Wọ́n sì máa bí yín pé ṣe bẹ́yìn lẹ́gbọ́n bàbá wa, ṣe bẹ́yìn làbúrò bàbá wa. Ẹ̀yin àgbàlagbà Yorùbá lọ wọ́n bọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àìrẹ́nibáṣeré náà ní ń dùn ọmọdé. Àìrẹ́nibáṣeré náà ní ń dùn ọmọdé. Yorùbá tó wá sọ pé àìrẹ́nibásọ̀rọ̀ ni máa ń dùn àgbàlagbà. Àìrẹ́nibáṣeré ní ń dùn ọmọdé. Àìrẹ́nibásọ̀rọ̀ ní ń dùn àgbàlagbà. Nítorí ohun tí ń bẹ níkùn àgbà, àgbà ò nídìí àti fẹ́ sọ, àmọ́ kò ní rẹ́ni tí ó jókòó tì í. Nítorí tágbàlagbà bá ń sọ̀rọ̀ ńjọ́ míì, ẹnu mi àgò lọ́dọ̀ yín o. Àwa ọ̀dọ́, àbáwá tá a jẹ́ ọmọ, àbáwá tá a jẹ́ àrọ́mọdọ́mọ, a máa sọ pé ìyá yìí tún dé pẹ̀lú ẹjọ́, bàbá yìí tún dé pẹ̀lú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ làwa tá a jẹ́ ọ̀dọ́ a máa wí. Ihun tágbà sì ń sọ oyé àgbàlagbà. Ihun tágbà ń sọ oyé àgbà. Ìyẹn jẹ́ pé àgbà gbọ́dọ̀ máa sọ̀rọ̀, ṣùgbọ́n láwọn àgbàlagbà tàná, wọn kì í sọ gbogbo ọ̀rọ̀ fún gbogbo ọmọ. Ẹ gbọ́, àwọn àgbà tàná, wọn kì í sọ gbogbo ọ̀rọ̀ fún gbogbo ọmọ. Àgbà bẹ̀lẹ̀wò ni. Torí wọ́n ní kí ewúrẹ́ tó jókòó abẹ́lẹ̀wò, kágùntàn náà tó jókòó abẹ́lẹ̀wò. Àgbàlagbà abẹ́ ilẹ̀ wò dáadáa. Àgbàlagbà abéèrè ọ̀nà kó tó tọ̀ ọ́. Kó tó di pàgbàlagbà ó sọ̀rọ̀ fọmọ kan, àbí yóò gbé àṣẹ kan, àbí yóò gbé nǹkan kan lé ọmọ kan lọ́wọ́, yóò ti wádìí dáadáa pé irú ọmọ wo ló ń bí. Yóò ti wò nú àwọn ọmọ pé ohun tí ń bẹ lọ́wọ́ mi ìtàlẹ́ ni mo lè gbé fún, tẹnu rẹ̀ ó ṣe kún, tí kò ní sọ̀rọ̀ jáde káàkiri. Àwọn àgbàlagbà ti máa mọ̀ nínú àwọn ọmọ. Ǹjẹ́ àwọn àgbàlagbà sí ẹ jọ̀ọ́, ẹnu mi àgò lọ́dọ̀ yín, ẹ mọ ohun tá à ń wí ju ohun tá à ń wí yìí lọ. Ẹ mọ ibi tá à ń tẹ̀ sí, torí wọ́n ní bọ́yé ọmọdé kan bá ń gé igi nínú igbó, àgbà tó bá jágbà tòótọ́, tí ọgbọ́n yé tí làákàyè tó dáadáa, òun ni ó mọ ibi tí igi náà wò sí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin àgbàlagbà wípé tí ẹ bá fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀ fáwa ọmọ, ẹ jọ̀wọ́, ẹ má gbé kalẹ̀ ní gbígbé kalẹ̀ òdì, ẹ má gbé kalẹ̀ ní gbígbé kalẹ̀ agbára, ẹ má gbé kalẹ̀ ní gbígbé kalẹ̀ àṣà. Nítorí àwa tá a dé nísìnyí, kùkù idà ní ń bẹ lọ́dọ̀ wa, tá à ń béèrè ikú tó pa bàbá wa, tá à ń béèrè ikú tó pa ẹ̀gbọ́n bàbá wa, tá à ń béèrè ikú tó pa ọmọ wa. Ẹ̀yin náà lẹ sọ pé ohun tójú yín rí, tójú yín fi jí kòtò, tójú àwọn ọ̀dọ́ òde sí yín bá rí, ojú ọ̀hún ó sì kúrò níbẹ̀, tá à ní rojú ń bẹ̀ mọ́. Tá a bá wá fojú inú wò lásìkò tá a wà yìí, àṣírí ni ohun tí à ń pè ní àṣírí pípọ̀ nínú àwa ọ̀dọ́ àmúdánímọ́. Ẹnu wa náà gbogbo níjò bòròbòròbòròbòrò. Ǹjẹ́ ẹ̀yin àgbàlagbà, ẹ̀bẹ̀ lọ láyìn kábẹ̀yìn lọ́jọ́ títì ní, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́sọ̀.
èyí tẹ́ bá mọ̀ pé yóò dá wútúwútú lẹ̀, yóò dá wàhálà lẹ̀ nídìílé, ẹ má gbé kalẹ̀ fáwọn ọmọdé. Ẹ gbé lọ káyé yìí kó lè tòrò, káyé yìí lè tùbà, káyé yìí lè túṣẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní ẹ fẹ́ gbé, ẹ fẹ́ ṣàlàyé, ẹ fẹ́ sọ látòkè títí wálẹ̀, eku ò ní ké bí eku, ẹyẹ náà ò ní ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò ní fọhùn bí ọmọ ènìyàn. Mo ń bọ̀ wá, mi ò tí ì lọ, mo tún kúrò lórí ètò lọ́jọ́ títí ni. Rọ́mọra lọ́jà bá a ṣe ń rí ṣúra lọ́jà, kí Elédùmarè kó fún kálukú wa lọ́mọ rẹ̀, kó sì ṣe wá ní ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe, má ṣe wá lọ́mọ àgbẹ̀yìnbẹ̀yìn òbí wa jẹ́. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní bàbá mi ti sọ kalẹ̀ fọmọ. Ó ti sọ ọmọ àlè tí ń bẹ nídìílé wọn fún, ó ti sọ ọmọ ọkọ tí ń bẹ nídìílé wọn fún, ó ti sọ ọmọ ẹrú tí wọ́n rà, ó ti sọ nídìílé wọn fún, ó ti sọ ọmọ alágbàho, ó ti sọ kalẹ̀ fún àwọn ọmọ, ó sì sọ kalẹ̀ fún ìdílé wọn. Bọ́jọ́ bá wá ń gorí ọjọ́, tóṣù bá ń gorí oṣù, tọdún bá ń gorí ọdún, mo fẹ́ sọ nǹkan kan fún gbogbo àwa tá a wà létí ìgbọ́, pàápàá jùlọ àwa káàárọ̀ oòjíire. Bá a bá kọ́ fura àbí tá a bá tẹ̀ fojú inú wò nídìílé kọ̀ọ̀kan, ẹ sọ dáadáa, ọmọ tá a bá mú lọ́mọ àlè ní ń gbèrú. Èyí tá a bá sọ pé ọmọ àlè lọ́mọ náà tí bàbá àbí ìyá kan bá ti pa ìtàn burúkú kan kalẹ̀, irú wọn ní ń dọ̀bà lọ́la nídìílé kan. Èyí tá a bá pè lọ́mọ ẹrú àbáwọn nǹkan tá a bá sọ pé wọ́n fún wọn láyè sí apá báyìí ni, wọ́n fún wọn nígbà sí apá ọ̀hún, wọ́n fún wọn láwo sí apá bí, ìdílé wọn ní gbèrú, ìdílé wọn ní padà wá ń fi ìdílé tí wọ́n tẹ̀ í ṣe ọmọ ọbẹ̀, ìdílé wọn ní padà fìdílé náà fi hàn. Bẹ́ẹ̀ bá kọ́ fura nídìílé kọ̀ọ̀kan tí ìwọ̀n tí mò ń wí ti ń ṣẹlẹ̀. Èyí tá a bá gbà lọ́mọ àgbàtọ́, táwa kan bá ń wá ń sọ wípé àwọn bàbá wa ló mú wa ni, àwọn ìyá wa ló fà wá ni, àwọn àgbà kan ló lọ gbé wá, kì í ṣe ọmọ ìdílé wa, kì í ṣe gbá, kì í ṣàwò. Èyí tá a bá wá gbàtọ́, irú wọn náà ni tó ń fìdílé ẹni fi hàn. A sì ní bí ojú bí bá a ti bí ẹrú, bẹ́ẹ̀ náà ni a bí ọmọ. Àtẹ̀yí tá a gbàtọ́, àtẹ̀yí tá a gbà lẹ́rú, àtẹ̀yí tá a bí lọ́mọ àlè, àwọn àgbàlagbà ni ọmọ lọ́mọ ń jẹ́. Ọmọ lọ́mọ ń jẹ́ o. Nínú àwa àgbàlagbà àbáwọ̀ ọ̀dọ́ táwọn àgbàlagbà bá pa ìtàn kalẹ̀ fún, tá a wá gbé ìtàn nì tá a wá ń gbé káàkiri, gangan irú ẹni bẹ́ẹ̀ gangan la gbọ́dọ̀ máa pè lọ́mọ àlè. Torí wọ́n ní bí ilé kan bá ń tòrò tí ò tí ì dàrú, Yorùbá ní ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ìhun tí Yorùbá wí nù. Ìyẹn jẹ́ pé àwa tá a bá mú ìtàn burúkú bẹnu, tá a bá mọ̀rọ̀ burúkú bẹnu, níhun táwọn àgbàlagbà pa nítan kalẹ̀, àbí ohun tí wọ́n sọ, táwọn náà sọ nínú àyìmọ̀, tí wọn ò mọ̀ wípé lọ́jọ́ iwájú ìdílé odidi kan ni wọ́n ń bàjẹ́. Ọmọ ìyá kan, ọmọ bàbá kan náà ni wọ́n ń kọ̀yìn ara wọn síra wọn, tí àwọn àgbàlagbà bẹ́ẹ̀ wọn ò mọ̀, tí wọ́n fi ń sínú fẹ́ ìgbẹ́rẹ́ ìpàkọ́ bẹ́ẹ̀ kalẹ̀ fáwọn ọmọ. Tó bá dọjọ́ iwájú, ń padà wá dìbì, ń padà wá dariwo, ń padà wá di wàhálà. Àmọ́ ìyẹn àgbàlagbà ẹ̀ ti lọ o, ó dá mi lójú pé ẹ̀ sì kú, ẹ̀ ní kú. Ẹ pa ipò dání tí Elédùà tó máa wá fi hàn yín pé ara tẹ ẹ dákalẹ̀ báyìí náà ní lọ. Orí orúkọ ibẹ̀ ni mo gbà lọ tí mo fi bá mi jáde wípé gbogbo èyí tó bá jẹ́ dáadáa nínú rẹ̀
ẹ jẹ́ ká wa ọ̀dọ́ òde ìsìn ká gbọ́. Gbogbo wa náà kàn gbórúkọ sí rí ni, a kàn jẹ́ orúkọ Yorùbá ni, à ń jẹ́ orúkọ Yorùbá ni. Ẹ fún wa lálàyé kí nìdí tá a fi ń jẹ, kí nìdí tá a fi ń sọ wá lórúkọ, kí lóró òdílé kálukú wa kàbá àtúpẹ̀yìn náà lẹ́bọ ni. Ó yẹ kẹ́ ẹ ṣe fún wa. Ara ní àwa, ara ní wá, àwọn ọ̀dọ́ ara ní wá. Ó sì yẹ kẹ́ ẹ ṣàlàyé báyìí náà ṣe ń ṣe, báyìí kàṣà báyìí káwòdì. Bá a bá bímọ nídìílé wa báyìí la máa ń ṣe, nítorí ohun táwọn baba ńlá wa fi dání. Àwọn àgbàlagbà Yorùbá ẹ gbọ́ ohun tí wọ́n wí ni. Wọ́n ní yàsí òun rangiri, nǹkan kan ò yọ jìgá, bẹ́ẹ̀ làwọn àgbàlagbà wí. Ihun tá a fi ń ṣe ohun láà fi ń ṣe ohun, àṣà tiwa ni, ìṣe tiwa ni. Ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ bá ń gbọ́ mi lójúmọ́ àti tèní, ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe o, ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe o. Orúkọ tí wọ́n ń sọ wá ní ìjọ mẹ́jọ, àbẹ́yìí tí wọ́n ń sọ wá ní ọjọ́ tá à ń ṣòro ìdílé lọ́jọ́ kẹta, ọjọ́ keje, àbọ́jọ́ karùn-ún, àbọ́jọ́ kẹfà, àbọ́jọ́ kẹkànlá. Ẹ jọ̀wọ́ ẹ sọ di tí ó fà tí ẹ fi ń ṣe tìdílé kọ̀ọ̀kan o. Ká má gbé orò ìdílé tàṣà, ká má gbé fáwòdì, ká má gbé táwòdì, ká má gbé fún kòwé. Bẹ́ẹ̀ ni àwa tá a jẹ́ Yorùbá, àwa tá a jẹ́ Yorùbá, a gbé orúkọ lórí bí ẹran àgbò. Èwo tí ń bẹ lórí ẹran àgbò gan lára ò máa yé rẹ̀. Bẹ́ẹ̀ làwa Yorùbá àjọ ń jẹ́ orúkọ yìí ni Àdùnní, Ìjìdé, Àlàbí, Àkàndé, Àjàsá, Àyìnlá, Àyìnkẹ́, Àyìnbọ́. Kí nìdí tá a fi ń jẹ́? Ẹ jẹ́ ìran kálukú yín ṣẹ́ lọ́jọ́ títẹ̀ ní ẹ bá láwọn àgbàlagbà ìdílé yẹn súnmọ́ wọn. Nígbà tẹ́ ẹ bí mi kí ni ohun tẹ́ kíyèsí, nígbà tẹ́ ẹ bí mi kí ni ohun tẹ́ gbọ́, nígbà tẹ́ ẹ bí mi ìtàn wọn ní í ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí oríkì tá a fẹ́ mẹ́nubà lọ́jọ́ títẹ̀ ní ìdílé Ọlọ́ya, Ọ̀yádínà, ibẹ̀ la fẹ́ ṣàlàyé lọ́jọ́ títẹ̀ ní. Bá a bá sọ ma ní Ọ̀yádínà, àti mọ̀ pé ohun tá à ń pè ní Ọya irúnmọlẹ̀ kan ni. Àwọn tí wọ́n sì jẹ́ ti ìdílé Ọlọ́ya, àwọn ẹni tí ń bọ òrìṣà yìí ni, àwọn là ń pè ní Ọ̀yádínà. Ọ̀nà Ọlọ́ya wá dí. Àwọn àgbàlagbà sọ wípé ọmọ tá a bí lákòókò tá a bí, jàǹbá ń ṣẹlẹ̀, àrélù ń ṣẹlẹ̀, wàhálà ń dé. Bọ́mọ ẹ̀gbọ́n ṣe ń kú lọ́mọ àbúrò ń kú, bókù àgbà ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ló kó ọmọdé ń wọnú rẹ̀. Wọn ò ríre kan ṣe ní ìdílé wọn. Irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ àwa bí lásìkò tí wàhálà ń ṣẹlẹ̀, tí wàhálà ń dé. Àwọn àgbàlagbà wọn á súnmọ́ òrìṣà yìí, wọn á súnmọ́ rúmọlẹ̀ yìí, wọn á béèrè ọ̀wọ̀ lọ́dọ̀ rẹ̀. Wọn á ní ọmọ tó wá yìí o, òun ló wá dínà bàjẹ́ ní ìdílé wa. Ẹ jẹ́ pé Ọ̀yá dínà ìbàjẹ́. Irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ ni wọ́n ń sọ ní Ọ̀yádínà, Ọ̀yádínà, Ọ̀yádínà lọ́dọ̀ àwọn àgbàlagbà. Nínú àlàyé gbogbo eléyìí, irúfẹ́ ọmọ tá a bá bí yìí, tá a bá pè ní Ọ̀yádínà lọ́dọ̀ àwọn Yorùbá, àmì ni ọmọ àmì ni. Ọ̀nà ó lọ wí máa yí dí. Ìjẹ́ pé ọmọ bẹ́ẹ̀ ló padà kó ìdùnnú wọlé. Irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ lọ́jọ́ tí wọ́n bá sọ lórúkọ, àwọn àsúre púpọ̀. Kò sì sí ohun tí wọ́n fi súre níjọ́ ni tá a bá bí irúfẹ́ ọmọ bẹ́ẹ̀, ọmọ tá a bá pè ní Ọ̀yádínà. Àwọn àgbàlagbà ò ní mu tí líle, wọn à ní mu kíni, ọtí líle, wọn ò ní mu láyé ibi tí wọ́n ti bí Ọ̀yádínà. Orígun wa lọ́mọ bàbá. Akínrọ́mọ́ra lọ́jà, bá ṣe rí ṣúra lọ́jà. Orígun wa lọ́mọ. Sọ́nbárí ẹ̀ lóde, wọ́n ò ní bèrè aṣọ, wọ́n ò ní bèrè owó. Wọ́n láyà rẹ̀ ń kọ́.
ayẹyẹ lóde, wọn ò ní béèrè aṣọ, wọn ò ní béèrè ẹ̀wù, ọmọ àti aya náà ni wọ́n béèrè. Bẹ́ẹ̀ ni bí Yorùbá ṣe rí nù, bó bá kẹ́nìkan kú rọ ṣe jí dáadáa o, àwọn ọmọ ń kọ́ o. Ìbéèrè àkọ́kọ́ náà nítorí pé ọmọ ni ẹ̀yìn wa ọ̀la wa, Elédùmarè kó má lọ àwọn ọmọ pa máa wà lọ́wọ́. Àwa náà tí àti rí bí Elédùmarè yóò dẹ́ni kọ̀ọ̀kan wà lóhùn. Àwa tí Elédùmarè ò sì dá lóhùn náà tá a já tàn mọ́ pé a lè rí bímọ. Èmi máa ń sọ fún yín gbogbo ìgbà wípé irọ́ gbogbo ọmọ náà ní kẹ́ fi ṣọmọ, torí pé àmì yìí tí ó padà wá tọ́jú wa lẹ́yìn wa ọ̀la. Àwa máa ń sọ wípé ọmọ tá a bá bí náà ni ó padà tọ́jú wa, àbọ̀mọ tá a bá bí náà ni ó padà gborúkọ wa hàn. Àìmọye ọmọ tá a bí tá a ná ìmọye tá a ná ìmọye owó lé lórí, ṣùgbọ́n èyí tá a tẹ̀ tọ́ tá a tẹ̀ náwó sí tá a tẹ̀ bójú rẹ̀ wò, tá a tẹ̀ bóyá rẹ̀ wò, tá a bo àwọn àbúrò rẹ̀ àbáwọn ẹ̀gbọ́n rẹ̀ wò, irú wọn ní padà tọ́jú òbí léyìí tá a sì ná àìmọye owó lé lórí. Tí wọ́n sì padà máa wò nítọ̀hún, ó lè máa kú lọ, ó lè máa gan lọ, kò sí èyí tí ó kàn wọ́n. Nítorí rẹ̀ mo fi máa ń sọ fún kálukú wa wípé àtọmọ tá a bá rí léyìí tá a bí, àtèyí tá a fẹnu bí, àtèyí tí ọjọ́ ọmọ ọlọ́mọ kìí ṣe lédè wa, kìí ṣe gbá, gbogbo wọn náà ní ẹ̀tọ́ nítorí ọjọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké tá à ń tọ́, àbáwọn ọmọ àbẹ́ni tí a bá ṣe dáadáa fún, ọjọ́ ọ̀la wọn a máa sànjọ́, kò sí bó tilẹ̀ wù kó rí. Ọmọ tó o bí nínú lè má sànjọ́ fún ọ bó ti tọ́, kò sí pé ọmọ ẹ̀gbọ́n bí àbọ̀mọ àbúrò bí àbọ̀mọ ọlọ́mọ kan tó ń tọ́jú nígbà tí ń bẹ ń kékeré, òun ni ó padà wá dàgbà pé bàbá yìí àbí ìyá yìí ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lẹ́yìn mi, òun ló jẹ́ kí n kọ́ṣẹ́, òun ló jẹ́ kí n kàwé, òun ló jẹ́ kí n kéwú, òun ló jẹ́ kí n ṣe gbá. Irú wọn padà máa wá sọjọ́ fún ẹjọ́ ọmọ tó o bá bí lọ àbí tó o bá tẹ̀ rí bí. Irú wọn padà máa wá ṣẹ̀yìn dì ọ́ ju wípé kó o tún bímọ sáyé lọ. Bá a ṣe ṣẹlẹ̀ ayé nù, bá a ṣe dálé ayé nù, jẹ́ pé tọ́jú ọmọ lọ́mọ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, ṣọmọ lọ́mọ gẹ́gẹ́ bó o ṣe lè ṣọmọ rẹ̀, hùwà fọ́mọ lọ́mọ gẹ́gẹ́ bó o ṣe lè hùwà fọ́mọ rẹ̀. Bó o bá jí hùwà ìyá ajá fọ́mọ tiẹ̀, hù fọ́mọ lọ́mọ náà, ọjọ́ ọ̀la náà ló jòfò ní kálukú wa. Ọ̀la yìí, ọ̀la kìí ṣọ̀la ọjọ́ ìṣẹ́gun tá à ń wò, ọjọ́ òkú tá à ń wò yìí o, ọ̀la náà sì tún ti dé tán. Ọ̀la náà ti dé tán tí kálukú padà mọ̀ jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ lọ sí àlàyé lórí àwọn orúkọ oríkì alàjẹ́ àpèjẹ́, orúkọ ìnagijẹ tí ń bẹ ní ìka ọwọ́ mi bí fún gbogbo ẹ̀yin tí ẹ wà ní etí ìgbọ́. A ṣàlàyé adádúró lórí oríkì Àjọkẹ́. Kí n tó bọ́ sí orí oríkì mìíràn, Àjọkẹ́ àti sọ̀hún ìdí tí wọ́n fi ń sọmọ ní Àjọkẹ́, àti sọ àwọn ìgbésẹ̀ wọn, a sì ti sọ àlàyé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń lo ilé ayé, àsọ ní ìjẹ́jọ́. Lẹ́nìí oríkì tí à ń sọ ní Àdìó, a sọ díẹ̀ nípa rẹ̀ níjẹ̀jọ́ pàápàá. Òní Àdìó kìí ṣe oríkì Yorùbá, Adéró ni Yorùbá wí, ló wá di Àdìó. Àdìó, Adéró, Adéró ni láṣọ, Adéró ni láṣọ, Adéró mi láṣọ. Ọmọ tó dé tó wá fi gba aṣọ fi ró ìyá àti bàbá àti ẹbí, òun ní jẹ́ Àdìó, òun ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ohun tí wọ́n kì í jẹ, wọ́n sì ní ohun tí wọ́n kì í mu nínú ìgbésẹ̀ wọn. Ọmọ ọba láti Gèvè Sábákọ́ wọ́n béèrè Àkàngbé. Bá a bá sọmọ ní Àkàngbé lọ́dọ̀ Yorùbá lánàá, Ifá ní ń júwe ẹni tá a fẹ́ kàngbé fún ni. Kìí ṣe ẹ̀kan tá a kàn sínú igbó, àbí kìí ṣe ẹ̀kan tá a fi ń kan nǹkan burúkú mọ́lẹ̀, àbí èyí tá a fi ń kan nǹkan dáadáa tó lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà o. Kìí ṣe ẹ̀kan ọ̀hún. Ifá ní ti ń júwe, Ifá ní ti ń júwe fún ni
ọmọ tá a bá bí ta sọ ní àkàngbé. Kó tó di wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bí ọmọ tá a sọ lákàngbé ní Ifá ò ti sọ wípé obìnrin kan ń bọ̀, bí dúdú ni Ifá ò júwe, bí pupa ni Ifá ò júwe. Ifá ó sì máa wá ṣàlàyé pé irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ bí èèyàn bá ṣalábàápàdé rẹ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà, bí ènìyàn bá ṣalábàápàdé irúfẹ́ obìnrin bẹ́ẹ̀, ìbáṣepọ̀ àkọ́kọ́ tí ó wáyé kò sí ohun tí ó yẹ kí irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ ọmọ tí wọ́n bá bí níbẹ̀ ọmọ àkàngbé ni. Ifá ni ó ti ṣàlàyé, kódà ó lè jẹ́ ohun tá à ń wí yìí, ó lè jẹ́ 20 ọdún, ó lè jẹ́ 30 ọdún, ó lè jẹ́ 30 oṣù ní ó wá ṣẹlẹ̀, àmọ́ irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé òun ó ṣalábàápàdé ẹnìkan, ìbáṣepọ̀ àkọ́kọ́ èyí tí ó wáyé yóò dọ̀mọ́ ni. Wọ́n ní irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ wọ́n padà bí lọ́kùnrin, òun là ń pè ní àkàngbé lọ́dọ̀ àwọn àgbàlagbà. Mo ti ṣàlàyé púpọ̀ lórí àwọn àkàngbé, àkàndé, àkànní, àkànkẹ́, àkànjí, àkànsá, àkànmú. Lọ́jọ́ iwájú bóbìnrin bá tó wá máa mẹ́nubà, mo ti sọ pé ihun tá a bá ti kàn Ifá ni, Ọ̀rúnmìlà ti kàn fáwọn baba ńlá wa ni láyé àná. Ìyá Mojísọ́lá wọn béèrè àbẹ̀jẹ́. Mo ti sọ púpọ̀, mo ti ṣàlàyé púpọ̀ lórí àbẹ̀jẹ́ lórí ètò yìí. Mo ti sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ọmọ tá a bá ń sọ ní àbẹ̀jẹ́. Ká máa kíyèsí oríkì nítorí ń padà ń jẹ́ lára àwọn ọmọ ni. Àwọn ọmọ tá a bá sọ ní àbẹ̀jẹ́, àwọn ọmọ kan ni táwọn òbí wọn ti rí ìnira kó tó di pa àbí wọn náà, ọmọ obìnrin náà ni Yorùbá fi máa ń sọ wípé ilé ni Yorùbá ń wò kó tó sọmọ ní orúkọ, ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Àwọn ọmọ kan ni tá a bá pè wọ́n ní àbẹ̀jẹ́, tá a bá wá sọ wọ́n lórúkọ yìí, ẹ má jẹ́ àdákẹ́ lórí wọn. Àbẹ̀jẹ́, ẹ má jẹ́ kí a ṣe kíni ká dákẹ́ lórí wọn. Ọ̀nà ibikíbi tá a bá lè súre gbà fún wọn, ọ̀nà ibikíbi tá a bá lè ṣàdúrà gbà fún wọn, ọ̀nà ibikíbi tá a bá lè sáré gbà, ẹ má jẹ́ àdúró, torí wípé orúkọ yìí jíjẹ́ rẹ̀ ni wípé ọmọ tá a bá gbélé lórí, ẹ bẹ̀ Elédùmarè fún ni kó tó rọmọ bí, ẹ bẹ̀ Elédùà fún, kódà ẹ fẹ́ bó ṣàlẹ́ pàápàá kó tó di pé yóò rọmọ bí. Ìyẹn jẹ́ pé tá a bá ń sọ ọmọ ní orúkọ, ẹ jẹ́ ká mọ̀ wò àbẹ̀jẹ́, àbẹ̀ní, àbẹ̀kẹ́, àbẹ̀ró, àbẹ̀jí. Àwọn oríkì yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ rí i pé ẹ̀bẹ̀ òun ló bẹ̀rẹ̀, ṣùgbọ́n ohun tí ń jẹ́ jàǹbá fún wọn ó pọ̀. Àwọn yìí tá a bá sọ ní àbẹ̀ní, wọ́n ń rí bí, ṣùgbọ́n wọn kì í jèrè wọn tí wọn ò bá sáré kí wọ́n súre fún wọn. Láwọn yìí tá a bá sọ lábẹ̀ní, àwọn ń bí, wọ́n ń bí akọ, wọ́n ń bí abo, ṣùgbọ́n láti jèrè ọmọ máa ń kú díẹ̀ káàtó. Táwọn àgbàlagbà ò bá sáré sí kán súre fún dáadáa, kán ṣe àdúrà fún dáadáa, kí n là á kó yé torí pé là lọ́rọ̀. Àbẹ̀wò mi ò ní lọ bẹ̀ torí pé àbẹ̀jẹ́ la fẹ́ ṣàlàyé. Tó ọ̀gbẹ́ni Múmínù wọn béèrè Fọláṣadé ń jọ sí. Fọláṣadé kì í ṣe oríkì. Àkàngbé oríkì ni, àbẹ̀jẹ́ oríkì ni, àdìó oríkì ni, àjọkẹ́ oríkì ni, ṣùgbọ́n Fọláṣadé kì í ṣe oríkì. Àlàjẹ́ lòun. A máa ń fi àlàjẹ́ fi ṣe àdúrà fọ́mọ ni. Oríkì jẹ́ ohun tí ọmọ mú wá sílé ayé, ohun tó fẹ́ wá ṣe ilé ayé àti ohun tó fẹ́ ṣe náà ni oríkì. Lọ́dọ̀ àwọn àgbàlagbà, fi ọlá ṣadé kọ́ máa wá kó fi ọlá kó fi ṣadé. Lọ́jọ́ mi àwọn kan máa ní ṣadé. Ẹ má jẹ́ a máa gé orúkọ kúrú lórí àwọn ọmọ. Ẹ má jẹ́ a máa gé orúkọ kúrú. Orúkọ ọmọ nìjánu ọmọ. Orúkọ ọmọ náà ní sì mọ ọmọ lórí. Orúkọ ọmọ náà ní ń jẹ́ àdúrà fọmọ. Ṣebí tínú tá a fi máa ń káàkiri tá a tó di pé abábímọ ní ìlànà mùsùlùmí, abábímọ ní ìlànà kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ pásítọ̀, a gbọ́dọ̀ àwọn àlùfáà, a gbọ́dọ̀ àwọn ìmámù, ẹ̀sọ́ orúkọ báyìí, kí lorúkọ náà túmọ̀, kí lorúkọ náà ń ṣàlàyé, ẹlòmíràn inú wá sí Olúwa tí ó fi bímọ. Bẹ́ẹ̀ náà ni ti Yorùbá. Bá a bá ṣe bẹ́ẹ̀ náà, kò sí bó tilẹ̀ wù kó rí, ń máa ń padà hun ọmọ ni.
bá fọmọ lórúkọ kan ẹ jẹ́ ká mọ̀ pé jálẹ̀ ẹ mọ̀ torí pé Ṣadé yẹn ó ti rẹwà ju àbóyá yìí kẹmọ́ wá pé ń Ṣadé èèyàn ń fòṣì Ṣadé èèyàn ń fìyà Ṣadé èèyàn ń fi dààmú Ṣadé Elédùmarè má fi kàn wá. àmọ́ tá a bá sọ mọ́ Fọláṣadé ẹ̀já pé ẹ jẹ́ ká pé Ṣìkẹ́ ẹlòmíà máa pe Ṣìkẹ́ tó sì jẹ́ wípé Olúwa ṣìkẹ́ mi owó ṣìkẹ́ mi ọlá ṣìkẹ́ mi tá a fẹ́ pè gerege èyí tẹ̀sí ń pè ní yóò máa jẹ́ àdúrà fọmọ nìní ohun tá a ti ń pè mọ́ lára ni yóò máa jẹ́ mọ́ lára torí pé àmẹ́nu ẹni tí orúkọ yóò ti jẹ́ sí ìdínú tá a fi ń sọmọ ní Àlàjẹ́. ọ̀gbẹ́ni Paul ibẹ̀ ní ìdánidúró sí wọ́n béèrè àríyọ̀ ọmọkùnrin ni Yorùbá ń pè ní àríyọ̀ tá a bá sọmọ bẹ́ẹ̀ àríyọ̀ ọmọ tá a bí tinú wa ń dùn òun náà pàápàá kì í ṣe oríkì Àlàjẹ́ ni ọmọ tá a rí tá a yọ̀ mọ́ tá a bá ti ń pọmọ ní àríyọ̀ ẹ mọ̀ wo orúfẹ́ ọmọ bẹ́ẹ̀ kí kálukú bá ti ń rí báyìí inú wọn máa dùn ni ẹ̀ jẹ́ pé Àlàjẹ́ ni wọ́n ń súre fún ni tá a bá ti ń pè àríyọ̀ gbogbo ẹnikẹ́ni náà ni ó máa rí ni ó máa yọ̀ mọ́ inú wọn máa dùn olówó máa yọ́nú sí ọlọ́lá máa yọ́nú sí gbajúmọ̀ yọ́nú sí gbogbo èèyàn náà ni ó máa ṣe tiẹ̀ àwọn ọmọ tá a bá sọ ní àríyọ̀ òun náà kì í ṣe oríkì Àlàjẹ́.